àdúkẹ́ mọ̀ rí àdùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀. Ọmọdé ṣe máa wí o. Mo lẹ́yìn àgbààgbà ṣe máa fọ̀ sẹ́wọ̀n nígbà yẹn. Akíntúndé mo lè bà lọ́wọ́ rẹ̀. Òkú ọdún. Akúnyẹ̀dún mọ̀ gbọ́dọ̀ ayọ̀ lọ́wọ́ tó bá wọ̀ yẹn. Adúdú mọ́ra dá rẹ̀ wà lọ́kùnrin. Alájọ́ orí ìfìfíànà ni mo ń pèrè òun. Ọkùnrin wọ̀nyí agbára bí ẹni wẹ́wẹ́ kùn lẹ̀. Alára délẹ̀ mú kú síbi ìkòkò oríire. Wọ́n fọwọ́ pawọ́, wọ́n fẹ́ dùn tóbi. Lágbára dání wọ́n yẹ̀ wò. Ìwọ ni wọ́n lò fìfíànà kú. Fìfíànà ní àtọ̀wọ́ kúkú. Òun tí wọ́n bá ti pẹ́ nílé ayé tó. Ọ̀kan làwọn ò ní. Ọdún òní rárẹ̀. Wọ́n lò ní pàtó àgbàmọ́lẹ̀. Wọ́n wá dàgbà wọ́dún kọ́ nílé ayé. Wọ́n kú kùjẹ́kùjẹ́. Torí ọ̀tọ̀